Gbogbo ọmọ Ẹ̀pẹ́ lọ́rọ̀ tí ń bẹ nílé o tí ń bẹ lóde gọ̀gọ̀. Mo ní Ẹ̀pẹ́ kò tí ẹ jókòó ẹ̀fì ìdílé nǹkan gangan. Mo fẹ́rẹ̀ lu bàbá tó bí yín lọ́mọ ni. Ẹ̀pẹ́ ooo Ẹ̀pẹ́ alárọ̀ òkun mọ́dẹ́dẹ́ nílùú ọba ní Màsàún ni. Arómisẹ́lẹ̀ gbẹlẹgbẹ nìyẹn ẹja ọ̀sà tí yín lójú ìwọ̀n àrọ̀ gidigba tí wọ́n ń ṣeré lálẹ́ odò tí bàbá yín ní ṣe. Ẹ̀yin lọmọ olóye pọ̀ àgbà o àgbà wá ń dúnkẹ́ rẹ̀rẹ̀ gangan ni ọmọ olùkọ́ àbàtà ọmọ onídàmà jẹ́gi máa jẹ ènìyàn ọmọ àgán búramúramù nílé bàbá tó bí yín lọ́jọ́ sí. Wọ́n ní Ẹ̀pẹ́ kúkúrú náà sàn o gbọ̀ngbọ̀ngbọ̀n bó bá dòrú ni ọmọ akáṣọ sílẹ̀ kẹ́rù ó bọ́ lọ́sẹ̀. Ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ tí wọ́n Ẹ̀pẹ́ lọmọ olóbì kan wọ́wọ́ tí wọ́n gangan ni obì tó bá jẹ́ ti bàbá yín àwọ̀ sápò ẹ̀yìn ni ìtí ò bá jẹ́ ti bàbá yín àwọ̀ sínú gbókẹ́ràn burúkúrò ń mú jẹ ẹni. Ọmọ mo lè pẹ́jà o mo tún lè bù yan ni ẹni bàbá wọn dẹ́pẹ́ ṣùkùṣùkù ẹja ni wọ́n máa ń kúrú wọn jẹ ẹni ọba sì bá wọn dẹ́pẹ́ egungun ẹja ni wọ́n máa ń gbé lérú wọn lọ́wọ́. Ọmọ oníjẹ́jì gbà ẹrú ń gbà ọmọ ń gbà wọ́n ní kọ́ mọ́mọ́ gbà mọ́ torí ọmọ òní jẹ́ ṣe bí ẹrú alówó ẹrú bá máa nítẹ̀kọ́ nítorí ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sì nìyàn. Mo ní ta ló lóyún kó sómi lè pẹ́ lé o wọn ló la bàtà fútù bàbá omi kómi Ẹ̀pẹ́ ló la bàtà fútù bàbá odò kodò gẹ́gẹ́ Ẹ̀pẹ́ alárọ̀ ògún mọ̀dẹ́dẹ́.